gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀sọ̀kúsọ nípa bàbá wa Olúwo tilẹ̀ wo ọba Adéwálé Àkànbí Abdulrasheed Olúwa, ẹ̀rín yín sì ń pa mí, ẹ̀rín yín ń pa mí. tí má wẹ̀ lóyìn báyìí tó bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àwọn aṣíwájú tí ń sọ jákàjàkà tí múra sí ti ń pariwo, ẹ̀rín rẹ̀ ń pa mí pé ìwọ ibo ló tí ì dé, ibo lọmọ torí rẹ̀ ń bá ọrùn rẹ̀ rè, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé ni ò tí ì mọ ibi tó láǹdì ọ̀rọ̀ rẹ̀ sí. àwọn bàbá Olúwo ojú wọn ti rókun, ojú wọn ti rọ́ṣà, wọ́n ti rìn sọ́tún, wọ́n ti ná gbàrà, wọ́n ti ná gbọ́n, wọ́n ti lọ́gùn káàkiri, ojú wọn ti rí wọ́n ti rìn inú ayé. ẹ wá wo bí ọ̀rọ̀ wọn padà já sí, ọ̀rọ̀ wọn padà já sáyọ̀. ìwọ sì rìn inú ayé lọ́wọ́, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gan ni, ó tí ì jí gan, ó sì ń sùn lọ́wọ́ dépò pé ó jì, ó tí ì mọ ibi tó láǹdì ọ̀rọ̀ rẹ̀ sí. ó wá gbọ́rọ̀ ru àwọn bàbá yẹn wá social media, ó wá máa sọ̀rọ̀ àbùkù pa wọn. ibi ẹ̀kọ́ mo tiẹ̀ fẹ́ lọ, ọmọ dáadáa kan tí ń sọ̀rọ̀ wọn pé ọ̀daràn yọ lẹ́wọ̀n láìpẹ́ yìí, kíní kankan àwọn arandíran rẹ ní ó lẹ́wọ̀n, àwọn ẹbí rẹ ní ó lẹ́wọ̀n. kìí ṣe Olúwo ọba, kìí ṣe bàbá Olúwo tilẹ̀ wò. ibi tó ní wọ́n ti ṣẹ̀ ní UK àbí England àbí ló ní wọ́n ti ṣẹ̀, ọmọ ọba bẹ ìyàwó ayaba bẹ lọ́kọ lẹ́tà ìdúpẹ́ sí bàbá Olúwo, ọkọ̀ lẹ́tà ìdúpẹ́ sí wọn lórí wíwá tó wá sí orílẹ̀-èdè Nàìjíríà láìpẹ́ yìí. gbogbo bàbá Olúwo bọ́n ṣe pọ́nlé tí wọ́n yẹ sí, tí wọ́n ṣe gbogbo ẹ̀. bàbá Olúwo tó wá jẹ́ ọba ọ̀kan gbòógì nínú àwọn ọba tí wọ́n pè láti wá yẹ sí. inú ẹ̀ wá dùn rí bàbá Olúwo wọ́n tún gbé ẹ̀bùn òfì àṣà wa, aṣọ wa Yorùbá, wọ́n tún gbé fún ọwọ́ ìyàwó ẹ̀ wọ̀, inú wọn dẹ̀ dùn, wọ́n kàkún gan débi pé wọ́n láti fi kọ lẹ́tà ìdúpẹ́, wọ́n fi ránṣẹ́ sí bàbá Olúwo. ibẹ̀ ni wọ́n kan ti wá jókòó lábẹ́ kọ́nà kan lábẹ́ igi kan tó ń jẹ jẹkújẹ, tó ń jẹ kọ̀mọ̀dí ẹ̀jẹ̀jẹ̀, tó ń jẹ kọ̀mọ̀dí ẹ̀jẹ̀jẹ̀, wọ́n á sọ̀sọ̀kúsọ pa bàbá Olúwo. tó bá wù ọkọ jáwọ́, bàbá Olúwo ẹ mọ̀ ga sí ni ẹni wálẹ̀. gbogbo ẹni tí tó bá jí ọ̀tá dáadáa tẹ̀ ń ṣe pẹ̀lú ògo Ọlọ́run, ẹnu ẹ̀ ní wọ́n mọ̀ ara bájá ni wọ́n á move, wọn ò ní tẹ̀síwájú. ẹ̀yin ọmọ ga, ọ̀tá yín ọmọ kúrú. hajj tí ẹ wà yìí pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run kò ní ṣe ní ẹyọkan tó kù fún láyé, àtọ̀ alọ́tún lọ yóò wá ṣe ní àlékún oore fún yín. a kí gbogbo ẹ̀yin gbogbo ọmọ wò kú oríire tí bàbá Olúwo bí wọ́n ṣe lọ sí hajj. àdúrà ó gbà, á tún máa pàdé. bàbá Olúwo sọ̀daràn o, wọ́n sọ̀daràn. ọmọ ọba England lọ́kọ̀ lẹ́tà ìdúpẹ́ sí ẹ̀ yìí o, bí wọ́n ṣe gbà lálejò lórílẹ̀ Nàìjíríà tí wọ́n yẹ sí o. níta ni a mú wá fún ìnù. ó dàbọ̀.